dúpẹ́ o. Alihamdulilayi mo bá ẹ dúpẹ́. Ọmọ lọ́jọ́ ìbí alihamdulilayi mo bá ẹ dúpẹ́ o. Alihamdulilayi mo bá ẹ dúpẹ́. Kò sọdún yìí nínú owó wa tún ṣe tẹ̀mí o. Alihamdulilayi mo bá ẹ dúpẹ́. Kùdírà wọn ò bọ́ bàtà fọ̀ sínú ilé ẹ̀kọ́ tó dé ní. Alihamdulilayi mo bá ẹ dúpẹ́. Ọjọ́ ìbí ẹ dé bá ẹ nínú ayọ̀ o. Alihamdulilayi mo bá ẹ dúpẹ́. Àní lọ́lá Muhammad ní ìṣẹ̀lẹ̀ o. Lọ́lá Muhammad ní ìṣẹ̀lẹ̀. Òkè òkè ló máa lọ láyé ẹ ò ní wálẹ̀ o. Lọ́lá Muhammad ní ìṣẹ̀lẹ̀. Ọmọ Àlàbí lọ́lá Muhammad ní ìṣẹ̀lẹ̀ o. Lọ́lá Muhammad ní ìṣẹ̀lẹ̀. Ìbànújẹ́ oníkan ẹ láyé ẹ. Lọ́lá Muhammad ní ìṣẹ̀lẹ̀. Sọ ẹ́ lórúkọ rẹ̀, káyé pé ẹ́ lórúkọ rẹ̀. Orúkọ tóun sọ ẹ́ lọ́jọ́ súná, kọ́lọ́hún sọ ẹ́ lórúkọ rẹ̀. Kọ́lọ́hún sọ ẹ́ lórúkọ rẹ̀, káyé pé ẹ́ lórúkọ rẹ̀. Orúkọ tóun sọ ẹ́ lọ́jọ́ súná, kọ́lọ́hún sọ ẹ́ lórúkọ rẹ̀. Àṣeyí sáwọn ọdún ọ̀dọ́yọ̀ ló sì mọ̀ ṣe. Ọ̀rọ̀ gbogbo tí gbà ọ́ lẹ́rìn onípa alákùn. Aláṣẹ Wisdom Global ìgbà ọdún kan ni. Wàá gbọ́ bí olúgbó ti ń gbọ́ ò wá pẹ́ bí pápá ti ń pẹ́. Wọ́n wá gbọ́ bí àgbà kan. Ìtòfọmọ owúsá gbára. Ìgbà ẹlẹ́rẹ̀ onífà àwọlé rẹ̀ onífà ẹ̀yà alágbára olóhùn ọba. Ó onífà ọwọ́ rẹ̀ onífi gbọ́mọ sí. Happy birthday to you o. Ìgbà ọdún kan ni torọ́dọọdún là ń rọ́rọ́gbó. Ọdọọdún là ń ráwùsá. Ọdọọdún sálàmọ́ rọ́mọ bí lórí àtẹ. Ọmọ olóhùn apẹ̀rán o. Ọmọ àtìgbà lọ́nà tó mú. Ọmọ ọlọ́lá ọmọ alágógó. Ìwọ́n sinmi kémi sí ẹ lọ́mọ ọlọ́run ń ṣe tálálẹ́ fi lẹ́ ni wọ́n fi náà sì gbà lọ́nà tó mú. Òmùmọ̀ tí ọmọ bòrókò là ọmọ bòrókò lówólọ́wọ́. Òmùmọ̀ tí wọn kì í gbowó bẹ́ẹ̀ ni wọn kì í gbọ́ fẹ́. Owó ńláńlá àṣà ńláńlá ni bàbá wọn fi ń fẹ́ ni. Bẹ́wúrẹ́ bá sọnù lóhùn wọn pé ẹ máa ń lọ mí. Bàbá tiwa kì í ṣẹgbẹ́ gbẹ́ràngbẹ́ràn. Àgùntàn tó bọ̀ lọ́jọ́ ló sọnù lóhùn wọn pé ẹ máa ń lọ mí. Bàbá tiwa kì í ṣẹgbẹ́ gbẹ́ràngbẹ́ràn. Adìyẹ kan gàgàrà ló sọnù lóhùn lọ́jọ́ sí wọn pé ẹ máa ń lọ wá o. Bàbá tiwa kì í ṣẹgbẹ́ gẹ́yẹ́gẹ́yẹ́. Àmọ́ bóbìnrin kan rọ̀ gbọ́dọ̀ bá sọnù nílé olómù wọn pé ẹ máa rẹ̀ lẹ́sẹ̀ wá. Ẹlẹ́sìn ni ẹran wá pé bàbá tiwa ilé tiwa gangan lọmọ yìí ti wá ṣeré òkè. Bí wọ́n bá níta ní kọrẹ́ òsì ọ̀lẹ́tì. Ọláyẹ̀mí àwọn Ẹlẹ́dùmarè lèmi jẹ́ o. Ọmọ odò ọ̀sá ló ní mi o. Èmi ọmọ rẹ̀ mọ̀mọ́ tẹ́ ọmọ rẹ̀ mọ̀mọ́ sàn. Ọmọ tẹ̀rọ olóòní pẹ̀kun ọmọ bùdàn ṣòwò.